Ìjẹ àná dùn mí huru lẹ́nu, ìjẹ àná dùn mí huru lẹ́nu. Ó ní ìyá, jẹ́ á lọ bi àná. Àwọn àgbàlagbà tún máa ń pa á báyìí pé ibi ìjẹ àná dùn mí huru lẹ́nu. Ó ní ìyá ìyá, jẹ́ á lọ bi ìjẹ àná. Òwe tán máa ń lò nílẹ̀ Yorùbá ni a sì lè pè àṣàmọ̀. Ṣé ẹ mọ̀ wí pé ibi téèyàn bá ti ń jẹ pẹ̀lú ìrọ̀rùn tí ò sí pé páà-hé, ẹ lé, ẹ pá, ẹ mú tí ò sí ńbẹ̀, ibẹ̀ lọkàn èèyàn ó máa fà sí ní gbogbo ìgbà. Tó o bá ti wò ráràrá, ibẹ̀ ló kù tọ́kàn rẹ̀ ó lọ pé ẹ jẹ́ á tún lọ ibi kiní tá a jẹ kù o, ọkàn rẹ ò ní kúò ńbẹ̀. N tán ń pè ní ọmọnìyàn nìyẹn tàbí ẹranko, torí Yorùbá ní ìṣèèyàn ṣẹranko. Ṣùgbọ́n nígbà míì, òròmọdìẹ lè má màwòdì kó pé ìyá ẹ̀ lọ́bàṣá. Bóyá ibi tí ẹ̀yin ti lọ ń jẹ tẹ́ ẹ tí ń mu, tẹ́ ẹ tí ń ṣe nǹkan kan pẹ̀lú rọ̀rùn tí wọ́n rò pé rọ̀rùn ló bá dé un, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mú ọ débẹ̀ àtàwọn tó jáṣáájú rẹ àtàwọn tó gbọ́n jù ọ́ lọ mọ̀ wí pé ewu ń bẹ níbẹ̀. Àwọn lè mọ̀ pé ewu ń bẹ ńbẹ̀ kíwọ mọ́ mọ̀. Ó wá máa sọ wí pé ẹ jẹ́ á tún lọ bẹ̀. Ibi ìjẹ àná dùn mí huru lẹ́nu. Ibi ìjẹ àná dùn mọ́mọ ehoro lẹ́nu. Ó ní ìyá, ẹ jẹ́ á lọ bi àná. Tó bá dàbí ẹni wí pé ẹ bá lọ ṣe nǹkan kan tàbí ẹ lọ jẹ nǹkan bíi sàráà tàbí ẹ lọ ṣe nǹkan kan ńbìkan tí ẹ fi rówó tàbí ẹ fi rọ́lá tàbí ẹ fi rí àpọ́nlé, iyì, ohun ẹ̀yẹ tó jẹ́ pé nǹkan ọ̀hún ẹ kàn tà á bíi tẹ́tẹ́ ni ló fi já sówó fún yín ni ò fi jẹ́ pé ó já sí wàhálà míì tẹ́ ẹ rò lọ́kàn. Fún ẹni tí ò mọ nǹkan kan, tó bá dijọ́ kejì ó tún lọ bá àwọn tán jọ lọ bi àná pé ẹ jẹ́ á lọ bi kiní àná, bóyá àwọn ti mọ̀ wí pé wàhálà kan ń bẹ ńbẹ̀ tí ò kàn hàn síwọ tó jẹ́ pé Ọlọ́run ò sọ pé káwọn ó orí gbàgede wàhálà yẹn ni. Wọ́n á wò ó pé máa wò ó, ká lọ bi kíni, ìjẹ àná dùn mí huru lẹ́nu. Wọ́n jókòó ara ẹ jẹ nítorí pé a ti lọ lánàá tí a ti lọ a ti dé tá a sì mówó bọ̀, tá a múyì bọ̀, tá a móúnjẹ bọ̀ ló fi rò ó pé kò sí pólẹ́mù kankan. Wàhálà mọ́ ń bẹ ńbẹ̀. Ọlọ́run ló mọ̀ yọ wá lánàá un. Ibi ìjẹ àná dùn mí huru lẹ́nu. Ó ní ìyá ìyá, ẹ jẹ́ á lọ bi àná. Òwe ńlẹ̀ Yorùbá ní tí wọ́n máa ń pa tá à sì fẹ́ ká máa sì lò. Torí tá a bá ń sì í lò lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó ṣeé ṣe kí àwọn èdè yìí kó parẹ́, kó parun lórí ahọ́n wa. Àwa ò sì fẹ́ ó parẹ́, a à fẹ́ ó parun lórí ahọ́n wa. N la fi ń mú tó wa létí ní ọlọ́kan-ò-jọ̀kan. Ẹ bá wa share rẹ̀ kó lọ síbi tó yẹ kó dé dúró. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé wa o.